Aṣẹ́gun àti àjogún ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Olúwa jẹ́ tiwa kí ó ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá, aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun, fún wa ní ìṣẹ́gun o. Nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tá bá fẹ́ lẹ́ṣẹ̀ síbẹ̀.